Ẹ jẹ́ kí a kọ ewì kékeré tí ó ní ṣe pẹ̀lú àṣà bí a ṣe ń dúpẹ́. Àṣà bí a ṣe ń dúpẹ́. Ẹ̀yin ọmọdé, ẹ káṣà kan. Àṣà bí a ṣe ń dúpẹ́. Yorùbá bọ̀ wọ́n ní bí a bá ṣe ni lóore, bí a kò bá dúpẹ́ gẹ́gẹ́ bí ọlọ́ṣà kó ni lẹ́rù lọ ni. Thank you ní lédè òyìnbó. Adúpẹ́ ní lédè Yorùbá. Kọ́kùnrin rágbàlagbà kó dọ̀bálẹ̀, kóbìnrin rágbàlagbà kó sìkúnlẹ̀. Ẹ ṣé àdúpẹ́. Tó, ẹ jẹ́ ká mọ bí a ṣe máa dúpẹ́ ní ìgbàkígbà tí ènìyàn bá ṣe wá lóore. Torí wọ́n ní bẹ́rù bá mọnú rò, a mọ̀ pẹ́ dá. Ẹ ṣé.